ọmọ olómù apẹ̀rán ọmọ ọlọ́rọ̀ alágògbà àsìgbà tí ń bẹ̀ lọ́nà ọ̀tòmù ọmọ bí ewúrẹ́ bá sọnù lómù ẹ má má fi lọ̀ wá mọ́ ìran bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran ọmọ adìyẹ òkòkò bóun ló bá sọnù lómù ń kọ́ mo ní ẹ má má fi lọ̀ wá mọ́ ìran bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ ọmọ owó lẹ́wọ́ mẹ́sọ̀ ọmọ pẹ̀tù fàtúnkẹ́ ọmọ pẹ̀tù méje ọmọ ẹrùkù mẹ́fà ọmọ asan lọ́la lọ́nà mẹ́rìndínlógún ọmọ olùkọ̀tún ọjà ọmọ oníjà bí ọba bomi lókun kúrí ọmọ ṣàkété gbógun ọkọ̀ ìbídùn ọmọ bí ògùn bá jẹ́ ewé a máa jẹ́ ọkọ̀ adébímpé ustaza basi musa owó lẹ́wà ọmọ olùkọ̀tún kọjà lónìí kò sóògùn ọmọ ògùn àrùn ló wà òjàre ẹ̀dá kan gbìyànjú ni Elédùmarè ọba lókùnkùn níwòsàn lọ́dọ̀ ṣe ń gbọ́ àdírẹ́sì iléeṣẹ́ wa rèé o Safwatul Mubarak Mosque ojúlé kọkànlá Gbẹ̀ngà Déwálé street Ògúngbàdé town Oníhàlé Ìfọ̀ Ògùn state ibẹ̀ níléeṣẹ́ wa fìdí sọ̀kalẹ̀ sí 925 Omatlink Trading Herbal and Leaf Mixture Company Ustaz Abasi Musa òun ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ tiwa Elédùmarè lókùnkùn níwòsàn lọ́dọ̀ ṣe ń gbọ́ tẹlifóònù nọ́mbà wa rèé o 08036698656 ojàre tàbí kẹ́ẹ̀tù pé Ustaz Musa sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09092373652 ojàre àìrìnjìnà làpàjá búkẹ́ ọ̀kẹ́rẹ́ abáàbárìn títí dandan ní kárẹ̀ràn tó jẹrin lọ 925 Omatlink Trading Herbal and Leaf Mixture iléeṣẹ́ tí wọ́n ti ń tọ́jú ọkùnrin bẹ́ẹ̀ ni wọ́n ń tọ́jú obìnrin wọ́n ṣe ń tọ́jú ọmọdé bẹ́ẹ̀ ni wọ́n ń tọ́jú àgbàlagbà ojàre Ustaz Musa ló ní ẹgbẹ́ra àtọmọdé àtàgbàlagbà àtọkùnrin àtobìnrin ẹgbẹ́ra ẹ má ṣe pa àìsàn mọ́ra àìsàn ló ń jẹ́ mú bẹ́ẹ̀ gbé kó bá pa mọ́ra àìsàn a máa pani ni àmọ́ bó o bá ti lọ sí iléeṣẹ́ 925 Omatlink Trading Herbal and Leaf Mixture Company tó ń bẹ ní Oníhàlé nílùú Ifọ̀ dandan ni kí wọ́n bẹ́ẹ̀ ṣe wòsàn sí gbogbo ohun tó bá kúnkún fẹ́ àtọmọdé àtàgbàlagbà ó yẹ gbéra.